to Mambaya Mile. Son ventre. Obinrin ni osun arewa arewa obinrin owa yanrin wa yanrin kowo si olade koju ebora tin gbe nu mi ewu je alawo lodo mo kesi osun ma fi ta le je mi ma pon mi danu mi koni pon mi danu gbogbo wa tomo tomo yo ma so wa nle yo ma so wa loko ta ba gbe amo akilo oke osun opo abi amo ni abi amani oni wa tutu ni be yan ba se ma sisi ni se gbe yan si e gbe mi o e se gbe mi tori bi tin pe be ni dan lu ayo sun yawo fa lo sun yàwó fà ní ọ̀sun yàwó fà ní ẹ rí i pé òun ìjìnà síra àwọn tọkọ ti yàwó ní à nínú òòsà nílẹ̀ nísìn lágbàáyé nílẹ̀ káàrò ìjírí ẹnìkan ọmọ lè fọ́rọ́ fà sẹ́yìn bí wọn ò ṣe lè fọwọ́rọ́ fà sẹ́yìn náà wọn ò lè fọwọ́rọ́ ọ̀sun náà sẹ́yìn àwọn tó bá sìn tí wọn bá láwọn orísìn àwọn ọmọ ọmọ ṣe ni wọn ò sì fi òótọ́ wọn ò fi ṣe téèyàn bá fò tọ́ tó bá fi ṣe yóò rí bó ṣe yẹ kó rí kéèṣe kìkì ọsùn nìkan gbogbo téèyàn bá gbé dání tó bá pé kinní yìí mọ́kọ yú sí kó sìn ní òtítọ́ àti òdodo téèyàn bá ti sìn lótìtọ́ àti òdodo yóò máa jù ṣe gbogbo ìlànà téèyàn bá wà kọjú olótìtọ ni.
bosun ba se bosun nkan ugbo nkan tenu je pata toro lomo pipo losun owo tenu je la vi bosun bere le atori ogede pa yeke adun agbon bebe lo ajie ugbo nkan ba yanrin ni a ma wi pe e pako fun osun te ba ti pako fun osun osun o pako boyin gbogbo bi to ba di gaga bi o ba soro yo pako boyan di a ma pe pako ni wi pe ojo to ba le te ba ti pe yo gba yan bi o soro keje ko mi aye keje ko gbe yan lo o sa to da lo sun. Agbaye karo yire ko sibi ti won ti mo baba mi ninge ti amiyu benkele omo ale igba ebe yigbo mama mi gbogbo won ti ma ti re je pe olohun omo ale aru lo de ibara sugbon osun ti mo wa sin yi to ro mi ti mo sin fọsùn pẹ̀lú ni ọ̀sùn ẹ ló bí màmá mi òun ló ni ọ̀sùn tí mò ń sìn nígbà tí ń rò mí. Àwa wọn ní tẹ́lẹ̀rẹ́ o àwa wọn ní tọ́lọ̀tẹ̀ ibi tí ò ń fẹ́ tayẹ lẹ́tọ̀ ọ̀fẹ́ tá ti ṣe ní orí ìtàn ìjọba rẹ̀ ẹ̀dùn ìlànà láti ìgbà tí mo sì ti tún bọ́ sí ìlànà àti ọlọ́sùn yìí gbogbo ẹ̀ sì tún jọra wọn ó sì tún dá sí ṣùgbọ́n ìṣègùn gangan ni bàbá mi fọwọ́ mi lé wípé àwọn ọ̀fẹ́ pàkúrun tí mò ń bá ń ṣiṣẹ́ yìí kò síjọ́ kan tí wọn ò ní máa dáàpọ̀ àwọn báyìí tí ń ṣe ń ṣeéṣe orí ipá ń júbà wọn nígbà táà sì ti ń júbà táà ń rí bá jù bá náà sì ń ṣe fún wa bá náà mọ̀ ṣe fún gbogbo wa bá náà mọ̀ ṣe fún gbogbo wa bí ó ṣe rí nu. Wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní ìsinyìí tába ní afojú wò káàbù ní sunsun ó tó gún ọdún síwájú síwájú orí pé ilẹ̀ tápa ni mò ń gbé zed náà ló pè mí ni mo fi wálé ní ilẹ̀ tápa oúnjẹ ni mò ń ta ilẹ̀ tápa tẹ́lẹ̀ ìgbọ̀nsẹ̀ ló pè mí ni mo fi wálé nígbà mo sì ti wálé hùn ẹ mọ̀ pé ó ti yé mi tẹ́lẹ̀ níṣẹ́ yìí níṣẹ́ kájáwé káwàgbò ó ti yé mi n ò sì pé bẹ́ẹ̀ wọ́n bí mi sí bí wọ́n gun nǹkan bí wọ́n lọ nǹkan
emi na won o ke si mo si se tuma won ojoko ti ori mo ma pe panji ni ba ngbo da ni kan abaniya aba mi ni ohun ofe kin sonu kin to sonu abi kin wa ajoko ti se yi lo le dun ma onu aba ba ti gba se yi to ba le laaro ki le oto tayo de o si ri be tori mo ju ba re nisin se be yo ma se fun gbogbo wa ase ti bojo ase ti oni bayin oni ba gbogbo wa ajo se po won omo aya kan na ni gbogbo won omo aya kan na ni gbogbo won gbogbo baba ni amaka o sanu omi mo po opo eyin ye ma ja osan na ni olu eri be lo osun kan na ni gbogbo e se mo pe odo kekeke hun o di dada won ja bo fun lokun o ni bi ti kaluku won ti o ti jo mo pade ti an ti ra bo je ti an fi jo mo se asipo ma ba ju olokun ti an ju bo losa e mo poju kan na gbogbo won ni won pada pari e si se mo pe bi eyan ba rin di na ni yo mo e mama ebi ti otan lenu ba o kunkun o tun oba birin yeye olomi titun agbaye ile mi lade koju wa ba wa si o yo le dase lade koju arodo da gun yan je wi dibale lokiti efon iya o ni se beyi ni iya ola ide ya mi ma jo ma yege ide ya mi roju ton lu re lo arobolo si se omo gboju olodo ti lu pese afijo eja tin gbenu bu o ara wa obirin ti gbe gbagada odo gbogbo omo lade koju e ba n kore yeye osun idalowo ewuji idalese mi lade koju e bora ti gbenu omi ogboju olodo ti lu pese iya ni pakoro olode bi ni atun oka bi won gbe ndana ro iya oni se beyin ni iya ola ide iya mi mo ojo omo iyege ide iya mi roju ton lu re lo arobolo si se omo gboju olodo ti lu pese arodo dagun ya ja wiji bale lokiti efon ijo loro kiti afan iya oni to lagbon obi nle aja o pa obi ni o be mi je owo ma te ni gbo re liro liro lokiti efon gbogbo omo lade ko je to ba n kore yeye osun mele awolowo awogbile ti alaje ko mi je agbojulefa oluawo ti luuka ti a wa nbe o sa osun mighty woman ni nitori gbe ninu awon rumole to lodumari da sile aye ti ero okan pataki lo sun nti ba ti e fi ye wa ni wi pe o ni ko ngoro lawe ewi nile alado olorun mu dede kan le awo de jesa olalakan ni nbe lodo ti nta kara ye pepepe adiba bejan de logun orodu jo won lagboro ti en lagbo ogba ti won lawon o fi tosun se nfa je ko ye wa wi pe nigba wa se awon odumende logun lolodumari ran wale aye o si ni kan sun won lo si keta de logun won o tun to si te keta de logun ni kan lojo obirin akoko lode aye o ba won odumende logun ro sugbon gba da won odumende logun yi ti won ba nse awon nkan ti won nse asesan pe o tun je obirin nu won won ni pe si osun na wa lo ma lo ti koro gan nu o ma lo be lohun wi pe nkan ti awon eyan won yi o pe won si ohun omo nitori pe ohun jobe lara won olohun wo lo si da won pelu won ke so ohun lohun dara won da eyi lo mu ki gbogbo awon ejindin logun orodu o se nkan ti won se laye gba na won o ri se won wa pada lo si waju olodumari pe awon ti laju agbara nla bi ese nto gbogbo nkan yin o lojuju olodumari ni kin lo sun wi kí là bá di ẹ lórí ètò náà wọn ní àwọn òkè sọsùn olódùmarè ni kí wọn padà sẹyìn kí wọn lọ rèé fi kí wọn lọ fi tọ̀sùn ṣe kóun náà bá wọn dá sí wọn ní àṣẹ gónyàngónyàn léèdó tí ń bá gónyàn tí ọba fi tọ̀sùn ṣe ìyàn wọn lè lẹ́mọ rókàrókà tí ń bẹ léèdó tí ọba fi tọ̀sùn ṣe ọkà wọn lè díyàyà
je yeye wa a pe ni mo a fi mo je tosun osun se ge si olori anu bi pe o re yeye osun omi agba o ota o ide o ni olori je gbe gangan inu olukaluku to se ra won nitori wi pe ifala enikan ipe nikan o si oni gbogbo wa lajojo nbe adewa fun sikidi ti so mo olodi ragbiri so gbogbo awon eyan ni won mo wi pe osun ogan pataki ninu osa to jabo ni kaakiri agbalaye ni won tin se bi an tin se ni bi bayi won ti se ni igbele osun ti osogbojo lulu re won ti se laipe won se labije won se ni gana won se kaakiri agbalaye ni nbe sodun osun nitori wi pe olokiki obin to tayo egbe l'olohun oba da osun ni abuda eyun lo je ki gbogbo ayo ma gbo kiki re le to si je wi pe won ni se le ru agbo agbara agbo ni lo sun fi nwo ma re ko to di pe dokita de ta ba gbo ko awon eyan bi araba ti nbe lode osogbo lowo lowo bayi en ti an gbe ni fayemi elebugbon aborugbo yi baba o won pe won ni osun dagbonu tin tumo si pe aje gbe be ba kan mu mi odu osun lasan on gaga amaye iwosan ni o wa tin ti be jade osun o sa to je wi pe gbogbo awon eyan won ma di ma ni ko se to di ma pelu ototo to ba jagule pade omo were lopo yo omo were ni yo omo were ni nta le fun osun na la le fun egberun eni tori osun ati egberun eni o fe da bi omo iya tori nkan kan na la ma fun aje yan ba pe egberun eni leni keje ni tin be nwarun tin ba tin da yan laamu laye wo pe fun ni nkan egbe re e fun ni nkan ko orun re ko le gbe le aye se rere won mo ba da laamu mo gbogbo nkan kan yere e pa nkan kan na la fun egbe na la fun osun gbogbo obirin to ba mo gbe osun gidi lo won gbodo ni erin di logun yen lowo
to gbọdọ ma lu tori aje ni aje atosun won won ra won bi kankan so won jo wa fafa sisi ni won eni ba ti lo odo osun yo ni olodo aje a jo se nbe laarin wa bo ti e je wi pe ngba ti ese ibile yi ti ngba ye ore se ibile ti gba ye o olodum ba ka re gbeje o ori bi elesin ibile ti e ti wule opo to tele o ko wo yo to bayi won wa ti joba ide o te wo gbe se ibile okiki wa nkan lotun nkan lo si nru awa ina ngba ta ti se ta lo mo wa ko se ni omo wa sugbon ne se bo so sugbo ba di gbogbo orisirisi ilu ni odari jo a lo so sun sugbo ta ba di lo sun sugbo kaluku kaluku wa ile re nu sugbon ni ejigbo yi lejigbo ta wa yi emi ni yo sun agba o ko ni toshi asana agba deboju kromaje ni ko nya huno yemanyi huno yemanyi voju badola yenye toshi asana agba deboju kromaje toshi yemanyi nyawe mubado nigeria bajuma maledu aya nyamopo eto nyamopo no nyawa malepo fun kakakaka nyanyawa mabare baba olota gbo baba olota ba khon choba dashi mana yo dua baba olota wa ton dashi mana yo dua be eyenyi enyeno yenyi mi abata to le dua male fie nyanyawa mo chodo kunyo ko ba dashi mana yo dua ba khon sigbebe evia jiji nana nyawo mo pele dua male pon jeje le voju ba doma le khuno ba doma le o sabado wa nyanyawa eleyi e je nkuma na nyanyawo ye mo pele do ye male ya nyanyawa nyo male ji kuna yo duo nyo male ji kuna via de pepe o nyo male ji kuna mama yo via de pepe o amakala no afi lagbon be yo duo opolo asana toshi agba dawoju kromajedo be pọ egun be pla mojurodo be magbale jeshi ye be family wo wa na yo do abo vodu ni toto tututu nyanyo wa wa do kojo kwa mo wana mi lo wa wa do kojo kwa mo wana ye nyama nya de pepo meji be pota ke gbona mano yo do anchi ye ekula to apa edola to apa na o senye cha ni konya oni nya be male yo mane nyanya o be nyama ji kuno nyama ji donu wa ma ke agbon be enyan ye nyama nyo be ntia be nyama nyama bada nyama nyama kwa be yo twa ne tashi wa na bodu nyo la somo tututu ni togo bodu ni bene bodu ni gana bodu a o la tofu na ne kwa ba ma nan o la tu yi nan o la tu nan a me be yo twa ba po mama nyo a me be ya pata ba po mama nyo be ntia be dolele la ba fia mi a cha pana gble tu gble ga o sa dada azo weno ye ntola anu ngoto ma ku ko ne mi lu ma bli bo ne mi lu to ton ta no ko ne mi lu o ma ni si kale no ko ne mi cha ba bo duna no nga no ko no wo lu bo du yo ye ba en ti ma je sia wa we me me yo be mo to du gbera ye mo to le ko no be o na no ngo ne no ko na afu ya mamalia afu ya mata ne fa oku baba afu ya mo to ng baba afu ya mo me sha me no se sin de lu me sha me no se sin de lu mi atata mi awo de kalo ma de pon ga tono bia ai ji fo ne no bia o lo ma le yo gba ba shi ma lo yo gba ba shi ma ma lo be ne da ni ani e ko ni mi pare dada sha we lo yo fri kure me dada sha we
yo prekure dada o yo we wango chiwi dada o yo we yo prekure dada o yo we wango chiwi dada o yo we oyo ya kure dada o yo yo prekure amatawara mazode jalache manobade na mazode jalache o bangre ketechi yakabobo yaka Matawada, Mazadeje Lache, Matawada, Mazadeje Chetula when you hun on the corner, my brother Janache, Matawada, Mazadeje Janache. Ah, and he carved me loony or so. He called me or so for him. Sale ruagbo agbaragbo lo ton fi nwo mo re kidokita o todi abi mama danale osun la un fi yiki abi mama danale osun la un po we fun ka tun ko kan si ako loni na ni lomi fi un gbo ti wa ewuji Lomi bi ngbo ti wa ngba ta wa na ngbo tosun lo sun bi ngbo ti wa lo sun bi ngbo ti wa ewuji o lo sun bi ngbo ti wa ngba ta wa na ngbo tosun lo sun bi ngbo ninu elegbe omi Ninu elegbe omi ki won ma bi wa sa wa ti omi ninu elegbe omi